Jesus, gbogbo alaye to n gbọ mi boya wakati owurọ do wa emi o mo boya wakati osan mi o mo boya wakati iyaleta ni wo n gbọ mi boya wakati aleta bi wakati oru oro jade o di maje mu ipe mo duro ni waju eni to ni kokoro ojo lowo nitori pe o wa lanu to sami mo so tele gege bi ko ati riju olodumore wi pe gbogbo ogun ile to ta o fun ogun ita bi oluwa te nbe ti wa laye re ko yi pada iru awon alagbara be ni waju re kan so agbara danu oro meje ni mo fe so fun o to ba ti ja wi pe ni otitu ati ododo ni opa gbe opa mi to ba ti ja wi pe lotitu ati ododo ni ejo gbe ejo je ni waju oba mo duro ni waju eni to ni kokoro ojo loni nitori pe o n gbo mi ni wakati to n wo mi yi ni oruko Jesu Kristi ti Nazareti adura ko gbe ogun aye re mi emi o mo to n la koja mi o mo ila koja to n gbo mi je perepere loju re o ti mo so ni wi pe bi oluwa ti nbe ni waju eni ti mo duro yeye re yen ma di ayeye anti eyin ni mo n ba wi yeye eyin ma di ayeye gbogbo awon to miri si yin gbogbo awon to n fapajuwe yin gbogbo awon to n tori yin feji kakara bi oluwa ti nbe ti wa laye re ko yi pada gbogbo won bo wa ba yin yin olorun logo oro jade loni o di majemu ipe tori pe waju olori ogun lati teru japale mo wa ni waju olorun ipe mi ti kalara mi mo so tele si o wi pe bi oju ba nti gbogbo eniyan lodun ti o wa yi o iwo ni mo n ba wi ma iwo ni mo n ba wi sa oju ki yo ti o ni oruko oluwa olorun awon omo ogun oro meje ni mo fe so si o ami nla ni mo fe ko se tori pe leyin ami ami ma n farahan ohun ti mo mo to da mi loju ni wipe adura n gba ohun ni gbogbo aye se n gba bi o ba wa ri ami nla se ti o de n share message yen leralera loruko baba omo emo ni mo so wipe o ni se foworo ti seyin nile baba re o ni se gbe pamo oro akoko re o mo duro niwaju eni to ni kokoro ojo mo fe ke eni to pe mi to yan mi to ran mi nise mo fe ko ba mi dale ru lodun yi mo fe ko ba mi tule to nitori oro re ko de lo sori aga ogo ni oruko jesu oro ikeji re o fun eyo enikan to ri ami nla se gbo ogun to ma mu ki odun tan mo ni lara lai da nkan kan se bi oluwa tin be ti wa laye re ko yi pada ogun yen o ma wa o ni ri mo lodun yi loruko jesu oro iketa re bi oluwa tin be ti wa laye re ko yi pada mo bere fun ase ati agbara ti enikani ki idibo yan yi ti olorun yonda fun joseph ni ile potifari yi ti olorun yonda fun joseph ni ile egypt lojo won ni eni to pe mi to yan mi to ran mi nise ko yonda agbara be fun o to ba ti je wipo otu ati ododo ni debora babaraki lo si oju ogun ti ogun yen si tan patapata gbogbo ọkàn tó ń gbọ́ mi lónìí ogun jíjà rẹ yẹn máa tán dọ́ ìgbìyànjú rẹ àti ìlàkàkà rẹ wípé kò lè di ìràwọ̀ ọmọ ìyá wípé kò lè di ológo ìran yín bí olúwa ti ń bẹ tí wà láàyè rẹ kò yí padà kò ní falẹ̀ lórúkọ jésù gbọ́ nítorí pé àṣírí ni ilé owó ìkọ̀kọ̀ lórúkọ bàbá ẹ̀ ìwọ ni mò ń bá wísà dáàdì tó ń wò mí tó sì ń ṣí à mẹ́sẹ̀jì yìí ẹ gbọ́ ẹ ò ní náwó tán mọ́ lórúkọ bàbá ọmọ àti ẹ̀mí mọ́ ni mo sọ wípé bí olúwa ti ń bẹ ní iwájú ẹni tí mò ń dúró mo fi àṣẹ ọ̀rọ̀ bá ọ̀rọ̀ sọ̀rọ̀ mo dúró níwájú olórí ogun pátápátá èmi sọ tẹ́lẹ̀ sí ọ wípé gbogbo agbára tó ń ṣe ọ́ tó ń ṣáájú rẹ ó máa wá agbára yẹn ò ní rí wọn mọ́ lórúkọ jésù ta wá ní alágbára àfijọ́ ogun wo ló fi jọ mọ́mì àfijọ́ ogun wo ló fi jọ dáàdì ta lálágbára tó bá dáàdì rẹ fà á ta ló bá mọ̀mọ́ rẹ pò ó tó ní kí ìwọ náà fòkó nìṣó bó o bá bojú wẹ̀yìn lórúkọ bàbá ọmọ ẹ̀mí mọ́ ò ní rí wọn mọ́ ní orúkọ jésù èmi lo àṣẹ ọ̀rọ̀ mo fi bá ọ̀rọ̀ sọ̀rọ̀ bí ikú àti àjínde bí kò bá lè dá jésù dúró wípé kó mọ́ jínde àti ikú àti isa òkú wọn gbé àjínde jésù mi gbọ́ ogun obìnrin ilé bàbá rẹ ogun obìnrin ilé ìyá rẹ kò ní gbé ògo rẹ mi lákòótán ara bí o ti ń gbọ́ mẹ́sẹ̀jì yìí tí o sì ń ṣí ààrẹ mo dúró láìdádúró mo sọ̀rọ̀ láìdásọ̀rọ̀ mo sọ wípé bí olúwa ti ń bẹ tí ìwà láàyè rẹ kò yí padà ó máa dìràwọ̀ nílé ìyá rẹ wọ́n á máa dọ́rọ̀ dúró dìọ́ tó o bá sọ̀rọ̀ nílé yín wọ́n máa gbọ́ tó o bá pàṣẹ nílé yín ó máa múlẹ̀ ọ̀rọ̀ jáde ó di májẹ̀mú ìpè ilé ọlá ló jẹ́ lórúkọ bàbá ọmọ àti ẹ̀mọ́ ò ní di ahoro nítorí rẹ nínú ọdún yìí wọn ò ní fi ọwọ́ méjèèjì dá mọ́tò ìlú rẹ dúró àlàáfíà fún